arábìnrin mo mọ̀ pé jagunjagun ni ọ́ ológun lèmi bẹ́ẹ̀ ni Àbẹ̀ní Èṣù mọ̀ ń wá bẹ́ẹ̀ ni mò ń sọ fún ọ ìjọ parí ẹ̀. Àsìpá. ọmọ mi. má jẹ jẹyà lẹ́nu fún ọ pé mo mọ̀ ọ́. ọmọ mi. Àsìpá àwọn oògùn alẹ́sùn wájú. Àsìpá àwọn oògùn alẹ́sùn wájú. ọmọ ìwé tu. Àsìpá. èmi rẹ̀. èmi Àbẹ̀ní Èṣù ọ̀rẹ́ o. òlàgbẹ́gẹ́ òlàlùgẹ́gẹ́ tàgbẹ́ bá kẹ́ nínú gbọmọdé ajarí o gbanúkọ bá kẹ́ nínú gbọmọdé ajarí o ewé jẹmi o lẹ́nu ẹ̀wà jẹmi ní òtítọ́ mi wọ́n ò pè é nítorí kó wọ́n ò pè é nítorí àrùn torí Àbẹ̀ní Èṣù mi fèyí. ta lóríwẹ̀ rí irú ewé wo lọmọ já irú ògùn wo lọmọ sá wọ́n fẹ́ gbógun ọ̀nà di ọmọ mi èèwọ̀ ogun ayé kan ò ní tí kò borí ogun ọ̀run ìjàngbọ̀n kan ò ní borí Olódùmarè ó di jọ ẹ bá sáré kọjú orúnkún ó di jọ ẹ bá rìn kùrìtẹ́ ẹ̀rọ̀pẹ̀ ilẹ̀ ó di jọ ológin ní bá tó foyún rẹ̀ tó ibi alábàáhùn kẹ́ ẹ tó mú mi èmi Èṣù mi yìí. erúpọ́lọ́ ọmọjà rí ogun àtẹ̀yìnjá ni wọ́n fẹ́ kógun wọ̀lú àràròkò àrí ipasẹ̀ pé àǹkógun ọ̀bọ̀ o ẹ̀dàkùn tá a bá sùn tẹ̀tẹ̀rẹ̀ ẹ̀dàkùn bò ní kò sí ní sí wa ẹ̀yin olóyè mo fẹ́ kẹ́ fura tí kábíyèsí pè wá sí. tọ́tọ́ yẹ nígbà tí ó fọ gbogbo ẹ̀ lójú inú Àbẹ̀ní Èṣù. tí n bá gbọ́ ilé ó ní màá lẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀ rẹ̀ yìí. ìdájọ́ mi rèé. ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ mú olórí Àmọ̀pé ẹ mú lọ sí odi ìlú ẹ lọ rọ̀jò bájínà tùsí lára.